ṣòro ń tọwọ́ tasẹ̀ nípìn mi bí ọmọ tuntun nínú oyún. ó di kúrúkẹrẹ kúrúkẹrẹ ó di ní ọlọ́jọ́ bíi tòní. Ayọ̀dèjì Olúwabùkún mi ni mò ń ké sí ọmọ Ṣọ́lájà. Betí ẹ bá ń já wọn ò pé kó o kú wọn ò pé kó o ṣàìsàn, mo pé o pẹ́ láyé, mo pé o ṣoríire, mo pé o níláárí, mo pé o lọ́pọ̀lọpọ̀ rẹ. Aṣọdúnmọ́dún ṣòun làwọn aṣọdúnmọ́dún, àmọ́dún wàá pọ̀ lọ́lá, wàá pọ̀ lọ́rọ̀, wàá pọ̀ lóhùn rẹ láṣẹ Elédùmarè. Onírúurú sọnù bí ó ṣe bí ọmọ. Olúwabùkún mi Ayọ̀dèjì ni mò ń pè ní ọjọ́ pẹ́ lálàáfíà ara. Olólùfẹ́ rẹ pẹ̀lú mi, aláṣẹ àtolùdarí HP Bag ló rán mi sí ọ. Ó ní ń sáré yálé àwọn bàbá rẹ, ìwọ lọmọ wọn nísàlẹ̀ Aké, ará Aké màjó méjì, ìwọ lọmọ ajógbẹ̀rú májógbẹ̀kọ, ẹrú ní sinmi ẹ̀kọ́ kìí sì nìyàn. Wọ́n ní báàrò dé àtọrọ aṣọ, báàrò dé àtọrọ ẹ̀wù. Èmi ò mọ̀mọ́ èmi ò mọ̀mọ́, èmi ò mọ̀mọ́ èmi ò mọ̀mọ́, èmi ò mọ̀mọ́ rẹ ní tí ó tọrọ ejò lọ́wọ́ bàbá rẹ. Wọ́n lọ́mọ ọlọ́kà mẹ́rìndínlógún ọlọ́kà mẹ́rìndínlógún ọmọ eléré mẹ́fà lọ́tọ̀ọ̀tọ̀. Mo ẹgbẹ́ yàn pé kéjì ó má pìrọ̀ lákè. Bó lè pẹja ẹjọ́ pẹja, bó lè pààrọ̀ gidigba ẹjọ́ pààrọ̀, bó lè pa ṣàkí odò ẹjọ́ pa ṣàkí odò abara dúdú hàn. Àdágbà ẹ̀mú odò ni ò gbọ́dọ̀ pa nílé ẹ̀rọ bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ erin lákè, ọmọ erin jogún ọ̀la. Ẹ̀yin lọmọ olóríṣà tí ń ta láwọn àmì sójú ọ̀run, èyí tó ń fọmọ ọkọ hàn tó tó ń fi talẹ̀ hàn. Ọmọ erin jogún ọ̀la àkọ́kọ́ mo ní ẹwà fún mi nílé bàbá tó bí ọlọ́mọ. Ogún lẹ́lẹ́bẹ̀ ńlẹ́bẹ̀, lórúkà ńlẹ́bẹ̀ kàkàkẹ́ fúru hàn mí pẹlẹbẹ ìdílé gbélé ní ìnáwó. Lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ mo ní ẹwà fún mi nílé bàbá tó bí ọlọ́mọ. Ogún lẹ́lẹ́bẹ̀ ńlẹ́bẹ̀, lórúkà ńlẹ́bẹ̀ kàkàkẹ́ fúru hàn mí pẹlẹbẹ ìdílé gbélé ní ìnáwó. Ó dé lẹ́ẹ̀kẹta ẹ̀tọ̀ọ̀tọ̀ mo ní ẹwà fún mi nílé bàbá tó bí ọlọ́mọ. Ogún lẹ́lẹ́bẹ̀ ńlẹ́bẹ̀, lórúkà ńlẹ́bẹ̀ kàkàkẹ́ fúru hàn mí pẹlẹbẹ ìdílé gbélé ní ìnáwó. Ẹni ṣé mi ò mọ̀ pé ṣé mi ò mọ̀, ẹni ṣé mi ò mọ̀ pé ṣé mi ò mọ̀. Ẹnáwó ikúkú ńlọbìnrin lè ṣe, àwọn gẹ̀lẹ́dẹ́ ńlọbìnrin lè mọ̀. Ẹni kóbìnrin fojú kan orò àṣìgbè lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ọlọ́kà mẹ́rìndínlógún ọmọ eléré igba. Ṣé bí wọ́n ṣe ń ṣe mọ́kàlẹ̀ yín ṣe lẹ́gbàá Láké? Wọ́n mọ mi sẹ́mísẹ́mì ní Mẹ́kà, ẹ̀yìn mú tó gùn. Wọ́n gòkè ara fáá ní Mẹ́kà, ẹ̀yìn gorí Olúmọ. Ayọ̀dèjì Bùkún mi ọmọ Ṣọ́lájà mò ń perí bétí ẹ bá já òjàre, wọn pé kó kú, wọn pé kó ṣàìsàn. Pẹ̀lú mi olólùfẹ́ rẹ, aláṣẹ àtolùdarí HP Bag ló rán mi sí ọ. Ó ní o pẹ́ láyé, ó ní o ṣoríire, ó ní òní ní ìgbésọ̀lù bí ó ṣe bí ọmọ. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni fún ọ. Happy birthday to you.